هادي الهيار حيا صلاتي أيا سر الحقيقة يا صلاتي أيا سر النجاة للأنامي أيا فيض العلوم يا صلاتي أيا ابن سادتي يا صلاتي أيا أمني وكم ماني صلاتي سلام على الرفاع زيد سلام صلاتي أحمد غوث الأنام يا لشمائل زيلوني نزور محمد بايوني يا لشمائل زيلوني نزور محمد بايوني يا لصفا والإرفاني أهل الديار سماني على القريب سماني سلوني بأهل الجيلان يا لشمائل ذيلوني ننظر محمد بيوني بأحمد الشيخ صلاتي سكيا بزاتي لا سزاتي سكيا بغير الآناتي إلهي بسيد الجيلان على شمائل ذيلوني نزور محمد بيوني أما بيا حمد الشيخ صلاتي أبو الإلهي فتياتي مرسناتي المؤمناتي بالأولياء الرباني على شمائل ذيلوني نزور محمد بيوني روح شمائل أفريقا ما هند قاتل أمريكا بشهاب رصد من فيك سمي هاجي سر الرحمن ما زال قلبي لبيك ما زال قلبي لبيك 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 سهديك تزل شواغل بهواك سمي هاجي فارس ميداني يحيى صلاتي خادمكم يحيى صلاتي خادمكم من مشربكم ما ورد وحي فيضتكم دوام بسيد الجيران على شمائل زيلوني انظر محمد بيوني على شمائل زيلوني انظر محمد بيوني لا إله إلا الله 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 محمد رسول الله صلى الله عليه وسلم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رحمة الله الله وسلم على البركة آمين الله أكبر آمين مكيا فاوى لكمان إسالك تو ولكن اتينا لكمان لحكمة
oni wala kade ateina lukumana li ikima wala kade ateina lukumana li ikima ko wa petani ha ikima ikima la kade ateina baba otungo do fama ujudu alifi walami bada arifo le mandi wala kona uteti wilu hubu wala kade ateina li ikima da lukumani na hikima hikimata hikima okbetani ha ayakumullah arufu li ibudali adata mutian fa abudilila abuzata mi wawin waya ayakumullah akhira isira alifi zida wafi ayakumullah fa ili mao illa aina zakitu wala kodi atina lukumana li hikima wala kodi atina lukumana li hikimata wabwa watu wa mase raidu awadani wa mafise ama teni toni mima nubayi takokoti kokori ni afuwa walu lukumen latara leche tijade ala honi kure mitina amin goki boge ya wa odebe odero allahu akbar kabira wani kini pati sufi ko latara islam koba akaba akane kini pati sufi ko lara islam akramakum allah iwa besi wi pe sufi gan lo muslim wa allah sufi gan lo muslim wa aya ti fi wole opo ka wa ya mi laluko ya ina awa ya mi le salati poki won pupo allah magadi ya baba wa kunda وعلى جنوبه ويتفكرون في خلق السماوات والأرض الله. ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار الله انت وانا تيمي الله يذكرون الله قياما وقعودا كسلام توندي النبي ومحمد صلى الله عليه وسلم بابا دبيلو وساس صوفيا وما فعله سيدنا رسول الله صلى الله عليه وسلم بذاته اتنجيك صوفي kiri sala tode bon se olohun ohun to se olohun ba bere si ni ma se ayakumullah ke lo se olohun bere si ni se indama kana ya kharuju kullami fi shahri ramadan li yaqtali bi darini rai ni gogo nu awe kiri sala o ti wa de bon se olohun sallallahu alaihi wasallam lo se olohun ti ma se khaliwa ni garul irai allah kullu khaliwa tin jaliwa wa laysa kullu jaliwa tin khaliwa allah mo gboke na be ya ba gboke na la ro owo san ni o to de be ayyakumullah o se olohun yo wa lo be asi ti ranse si kini se me wa ta jazula wa jata safiya taqiya nakiya sayyidatu khadija radhiyallahu ta'ala aniya zada yakfi shahr baba dinu awe o se olohun ba yo lo sukan sallallahu alaihi wasallam ni garu irai yo wa so nje osukan fun o se olohun yo wa wa me koni re nikan e wa se dede aya tolorun pada wa wi titi se kaya e to so kale ya dhikuruna allaha qiyama wa qu'uda o se olorun yo ma ran ti olorun tara ta yatafakkaru wa tara
ronu bo lo lo nti dasama bo lo lo nti dale se ntori ere ni le ri ojo na Ibrahimia eso ata qala makafi shakhsi qabla nuzuli risala وذلك من شدة شغله بالله ولذلك أكرمه الله عز وجل بعد ذلك بالصفا والنقاء لا ترى حلوة تنسي الله وباواشي نبو بوغبا أو أديتي صفاق لكالبي أكاري وابمجو تكبيري لو لا ترى ميما تكاري تو وابمجو تكبيري لو الله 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 وتقول يا محمد في ذلك الكثير من الأحاديث والروايات من قوله صلى الله عليه وسلم صلى الله عليه وسلم ابن سيالو سبي تنبا واللولي بوغوغي يا يوم واك بن سيالو يا محمد Allah alayhi wa sallam bi ji ba pon si Olorun okuta o pe si Olorun Allah ye pe o pon si Olorun sallallahu alayhi wa sallam o si Olorun gbo gbogbo re eyi ni maulana Sheikh Ibrahim Inias rahimahullah ta'ala lojo di ro ma nabi wa muhammadu sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam so baba فكل من صفات روحانية واستنارات بشارية كان ما في من العقائد الراقية تخاطب وتسمع خطاب العقائد قال تعالى وإن من شيء إلا يسبح بحمده ولكن لا تفقهون تسبيحهم يوم واسون سيوله لما okuta npe mi yepe npe mi sallallahu alaihi wasallam ijinda kwe mi olohun ja ati li dawati asijaru sajidatan temushi ilayhi ala sahakim bila qadam imaula ya salli wa sallim daiman abada ala habibi gabai ya ati lidawati asijaru sajidatan temshile ala saki bila qadami baba faman sofa yasmau wa yabqa adha tasbihu me ya baba ma to bari na re mo se olohun tin gbo gbogbo nkan woyin lo nto won ma gbo ويفقهم هذا التسبيح. إيه بوتي مولانا شيخ إبراهيم إنياسو. أه سبيتي فينا إنياسو ماني. رحمة الله تعالى. أنا بابا لو ما كان إلى بابا وكوكورو كوكي بوز إنياسو. إيه بوتي بابا. حياكم الله. إن الذين خدموني نالوا. إن الذين خدموني نالوا. مراد سعادة ومالو بابا اواني من يسوع اسمو وارا ويسمو من يسوع اسمو وارا ويسمع ما شك في ذا وارا ويسمع بابا ما ذاك في ذا مولانا جاي ابراهيم اني يسوع olemi na te lo nse olohun iwa ngbo ojudoju lo ayakum allah eti jeti lo ayakum allah iri nto le ri ayakum allah ngbo nto le gbo ya man ta so afa pasito fi fata rafi bi bi bi
baba. Alayka salatullahi baba dum salamu fa bariya mujidun jidun baba fa bariya mujidun ashitun fil wasawiku baba biji bi sawmi wa haji labo afiki fil wasawiku gogo na to ba fa fasi mi leyin ma fa so bi fadil karimi yawma tubul alaikaiku baba musalli salam adhkuru la taliyam wa man tama shay'un inta basara zaiku alayka salatu la idumma salam fa bariya mujidun ashikun bil wadhaiku wasiti maulana te ibrahimu niasi rahimahullahu ta'ala to bi ju egbe re lo akramakum allah ni fi annabi wa muhammadu bi salmi papa to ben ba da ko se ibrahimu ni yasi bi salmi wa haji labu afiki bali wa thawiku e le ko jura ara yin ma bi salmi wa haji labu afiki bali wa thawiku bi fadilin karim yawma tubul ali aqaiku usallimu tinsala adikurullah taliya baba wa man tamma shay'un itabasara zaiku wama tamma shay'un itabasara zaiku eba kibo si ibrahimu ni asi o wayafukahu hadha tasbihu al khalifa wayasmau adhal kalam enika juku wa in kana bi dairi lisani wala sautin wala shafatain ila ila lakin allah azza jalla idha arada fa huwa fa'alu lima yurid eda kweni olohun ba mela re ko ban kibo si olohun iti mo fi ni sufi gan lo muslimu wa ayyakumullah bo se olohun tin se niyi sallallahu alaihi wasallam ibato wa ya wa ba'da nusuril wa'i ala dirati istamara ala halatihi fa kana yaqumul laylu hatta tatawawa qadama ushukran lillahi ala atayahu wa kana yasumu hatta yaqulu la yufutiru wa huwa siyamul wisali wa kana kama qalat sayyidatu aisha radhiyallahu ta'ala anha yadhkuru allaha ala kulli halin hatta wasala ila halin qala fihi tanamu aini wa qalbi la yanamu fa kana la yaf'alu an dhikri maulahu hatta wa huwa fi halatil manami limadha liana ustadalla ta'ata allahi azza wa jalla wa lam yudayi nafsan fi ghayri dhikri maulahu wa kana waqtuhu kulluhu wa haluhu kulluhu maulahu eda kweni olohun ba mela re ko ban kibo si olohun nada isesi to se olohun se ni latara haliwa ta lo ni haliwa awa sufi ni ayyakum allah awa se haliwa okan ma olohun wa ran se awa ran jibiri nunzi iwa pe ikira ikira bismi rabbika alladhi khalaqa iwa pe madha karau ikira ikira bismi rabbika alladhi khalaqa awa sare lole jemi jemi mu awa dodo adija ti ma danu osun kan fun sallallahu alaihi wasallam wa pede sirini de sirini zemilini de sirini zemilini de sirini kini to adun molohun eni tin da so tin se onje alali fun e to wa bin sin lohun to fi ni mi olohun konifa allah asen bi bo sawada
ọlọ́run ya ayu alimudasiru ya ayu alimudasiru kun fa asiri wara baka foka bi won si ya baka fato hin ya ayu alimusemi lukum illa la kalila ya ayu alimusemi lukum illa qalila o se olohun wa nba lo be sallallahu alaihi wasallam adun tawari me kojo fo olohun le allah kojo fi didi de loru le e won gba we won pa we tin gba ni jona siyamu li wisali siyamu li wisali adide loru titi atas tadakada ma hudura mi warami mi maulahu amaki bozi olohun adija ma wa so fun gbegi lo tunde allah oni bi nba sun okan mi la ya na mu bi dikirala tanamu aini wa qalbi la ya na mu li qawlihi ta'ala qul inna salati wa nusiki وما يا حيا وما ماتي لله رب العالمين لا ترى بهن سي اولون كو واري رارا ري كان قوله عباده وفيله عباده واكله عباده وشربه عباده ونومه عباده اتيت اي لشهوته كان عباده وكل افعاله اتى مزاه كان عباده o se olohun in one se sikiri fo olohun titi o bi daji pe bo ba sun ibada ni mi ma jeun ibada ni filu ibada ta koda bi o ba se sa ni pelu awon ayawo re ibada ni ayagunlo nitori pe yo kokori yawo nka kina yo ri won ka kina yo gun won kese na ayagunlo inna salati wa nusiki وما يا حيا وما ماتي لله رب العالمين بايلو سيارو نتن بابو وانا اول المسلمين استبقى بابه وسابه في اتخاذ ازناد في حياتهم فاسس النبي صلى الله عليه وسلم اول مدرسه في التصوف فاسس النبي صلى الله عليه وسلم اول مدرسه في التصوف السلوك والعمل في دار الاركام بني ابي الاركام وكانت قريبة من الصفا كانت قريبة جن وكانت كان كاد وعزى لكن داري غير ومداري إلا عدن قبر كانت قريبة من الصفا وكان يجتمع فيها مع أبابه المباركة وكانوا لا يتجاوزون الأربعين إذا كان يولون بمبلا ريكو باكي بوزي nigba to nse olohun wa ti ri adun lasatul ibada allah ori adun lasatul khaliwa awa dale ke wule allah si o ile abi daril arekami allah ko wa si tin ko wa ni le ke una ju tasawufu li amali ayyakumullah mo fi ni sufi lo muslimu wa awa ti won wa jo ma ke ujo na ogoji ni allah so baba ayyakum allah bada ma fi hadhihi al madrasati al hayat sufiya wa ma ni sufiya aina shiri safahi la nuridu an nadkhula fi hadha al ism min aina jaa walakin wal falasifa wal hukama lakin nadkhula mubasharatan ala safahi li annahu asas sufiya dapẹ ba gbe tito bi fun olohun o se olohun wa dale kewu ile iwan pa we yan pe eke yin saye aye ki bi ma ti e koye allah gbogbo nta ba kojo laye a pada fi leni lo se olohun fi ma sadua ni gbogbo gba allah sagiri ni
في عيني صغيرني في عيني gbogbo gba ti ba ma rira mi ma je rira mi leni ti o je gangan wa kabirini fi ayunin nasi eti su fi fe ko wa nu ni Allah ma se kara won aye ma se kara won aso Allah ma se kara won le Allah gbogbo kini la won eni olohun oba gba ni baba wa kokoro gba Allah ni gbogbo awon wali olohun ni lorin gba le fi ni rile won eni jogun mato latara won Allah o ni lowo banki shagalati o ibadatullahi hatta baba hasiban nasu anna fi junun won gbe alatarun se olohun wa foju aye gbole shagala ti o ibadatullahi hatta hasiban nasu anna fi aljununa ko wa je tufi ta wa se nisin ta n fowo se sufi Allah awan wo wo jo lowo lo an fi ka lowo an fi nti awa agbalagba mele ayakum allah nitori pa lo ati de gbogbo makamu kini je be ni lu lo ri ayin iya duniye akolubina li kolili wa ashiku wa adallu min adalili wa ashiku wa adallu min adalili awon sahaba bi won ti jogun wa yi ni latodo nse olohun yadhkuruna la hakiyama wa kunda omi deri sayidina umaru radiyallahu ta'ala anhu o ni mo fi baba kokoro we rahimahullahu ta'ala tagamadallahu bi rahmatihi amin we wo ko ta wa wa allah la de ni awon julo allah nitori pe won ti fo kan wa ma won si ri olohun aye wa dabi doti Allahu akbar sayidina umar pelu abbas lakia umar ibn al-attab al-abbas ibn abd al-muttalib wa qala lahu laqad sami'tu rasulallahi sallallahu alayhi wa sallam qabla mautihi yuridu an yasjuda fil masjidi wa inna daraka qaribatun min al-masjidi fatana iyaha fi wa aqta alaka aridun au sa minha edakun ba gbe tu to bi fun olohun Allahu akbar sayidina umaru awa li eri president kajo awon babayi nitori awon ta awon babayi ijola fe wi Allah awa pade oma abbas rahimahullah awa fe loko re leri oma abbas olohun gbota nabi wa muhammadu sallallahu alaihi wasallam ipe ka bayi o ye ka won fe Allah ama ko ri se to fi ku Allah awa fe fe ka ba ile to wa suma ka ba ile baba re ni Allah wa qala li abbasu la afwan abbasu wa fe wo po atẹkọ sufi tọkọ latara o se olohun sallallahu alaihi wasallam la afal ala lọmọ jaje bi ta fa mi nja to pa imaye mi la ilaha illallah nitori ile allah nitori ile allah abazu wa so fu maru o le mi o le fi le baba temi ile qala umar idha akhadha minka bil quwwati فعجبه فعجب أول عباس ليس ذلك إليك فجعل بيني وبينك ما يقضى بالعكي قال أمير المؤمنين ومن تختار لا إله إلا الله إذا كان الله بمبرا لك وبكي بوزي الله سيدنا عمر أنا بابا في ليلة بلي بلي isi loida president le ri re Allah igbale na ti pa ti pa abasi lo to be
La ilaha. Ile baba temi. Agamari jojo yoyo desabo. Akramakumullah. Ati gbe olagbara ko dajo fun ara re. Pe adajo musulumi ko dajo laarin ara wa. قال أمير المؤمنين ومن تختاروا فلنجا وامو بالله كيري أنا مو فاهم بالله إيزه إيلا إيوا ببردتي بيه تلو في كودا جونو أدجو قال ختارو غسيفة بن اليماني إيلا إلا الله أوه إدكو eno ba be je kolohun ko fo ohun sinu wali yi olohun ko fa baraka baba yi ko tun ba nki bo si olohun le kan si allah allah awa wuzefa tuli yamani awa dajo renu ni allah ko ba wa yan la dajo ko ya ko wa dajo in takala wa wala basu ilaina mufahu sayfatu la ana ala min sultati li khalifati nafsuhu fa huwa sayakda baina al khalifati aw al dawlati wa baina wahid min al muslimin wa ma ma sayfatu bin al yaman jalasa umar wal abbas wa qasa alayhi al khilaf alladhi bainahuma فقال حسيفة بن اليمان سمعت أن النبي الله إذا عود عليه السلام أراد أن يزيد في بيت المقدس. أدقني الله بملا رأيك بعدي بزيلهم. أوزف لي أماني وبيني جو. أباسون لي بابا مي وبيني في تبا تبا بابا. أوزف لي أماني. أني سامع بنتوس لزيد أودا. الله. إيجا بيك بالي أني لبا كوما كدوسو. الله نما في لي روتي زيله تمي. Allah nitori po wa le president fa wajada baitan qariban min al masjid wa kana adha adhal bayt li yatimi wada jobe fun nabi dauda oda jobe ipe ma tori pe le omo oruka lo sun ma kuduzi ko wa gba ngba ku gba Allah bele mi na wa ndajo fun o iwo umaru file elele ni ile Allah Abasu wa won ti Umaru fe se La ilaha illa Allah Gaga bi brande ti re lo ba dupe lo dide Allah Oni mo dupe lo do Olorun odajo re La ilaha illa O to lo si da oba bo Abasi lowo Abasi ni obinu ojogun eko rere latara egbon mi anabi temi Allah ira temi Allah o da tori pe o wa binu won dajo fun mo si jule na le folon fa wailu dumma wailu dumma wailu li qadili ardi min qadisamai li qadili ardi min qadisamai inwa wa tu wa tu jogun sudu lataro se olohun sallallahu to ye ka ko ti mo la na se ibrahim ni e ase ko yes sallallahu anhu Ona ni Ibrahim oma Adehama Mara Yahudi wa ma kalibu ala Ibrahim ibn Adehama rahimahullah ta'ala la Yahudi alihi yatuka ya Ibrahim ataharu min danabin adhalika libu am danabi likalibu ataharu Eda pe ma kibo si Olorun dada To ba je mi kokon ni wo le di 45 ni awa afa edakun eja eja yogiri manka iku olokan allah baba ba ke ugbogbo nkan ka ma allah saati fi sisese allah beno mi mambo akakile ma ro akakun fari allah be di ko ba to wa di ide fun awon omo eyin re o si tun gba npa wa ibadur rahmani yesu fi leleyi Allah. Abaye Ibrahim oba Adama. Radiyallahu anhu. Ojoko re re deje. Mara Yahudi wa ma hu kalibun. Yahudi la sala so. O si majadani. Faqala la ul Yahudi aliki ya tuka ya Ibrahim ataru min dhanabin adhal likalibu am dhanabi ataru
Adama oni rugba re to ki so un lo ma juru aja to wu lo Allah abi ru aja dogun iru aja di bolugi to mu dani abo un lo ma juru gba re lo fa kala ibrahima innaka in kana fil jannati fa hiya atiyaru min dhanabika libika wa in kana fil nari fa dhanabun kalibuka atharu en olomo be lare ko ba ki bo nse olohun dada Allah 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 e wo kana ko esi Allah lai kara ila lai binu lai so pe mo to bayi Allah eni je o do mi wa mbi mi niru bere bayi ila Ibrahim oba Adama in kana fil jannati oni lihiati irugba to tokazi in kana fil janna to ba wa la li janna fa iya ati arumin zanabi kalbika lo to ma juru aja re lo wa in kana fil na o wa fowo burugba re bayi la ilaha illallah oni bo tiki toto gun to to ba le ja sinu na kalibuka ataharu zanabu kalibika ataharu iru aja re omo duru bayi lo faqala al yahudi abi akhla qul ya anbiya e da pe ba ki bo si olohun Allah yahudi ba pariwo oni wa awon anabi olohun re o ashhadu an la ilaha illa allah wa anna muhammadan rasulullah Isekiri yama Isekiri yama Allah Ezi ba ki bo si Olorun Allah Ole mi na gba f'Olorun Ashhadu an la ilaha illa Allah Ashhadu an la ilaha illa Allah wa anna Muhammadan Rasulullah Iru e lo sele si Maulana se Ibrahimu Inias Rahimahullahu ta'ala Ra'iyallahu awon tin be pelu e won ma ru eyan to je masaquni yildijaran masaquli masaquli what did them all na se Ibrahim in yesu radiyallahu anhu won le jade ku onilu won wa nko nigi la ilaha illallah o wa fi wa ku sokoto la ilaha illallah se wo si win gaga radi allah wa olorun re ti kini se wu fe wi se wu wa lo pele pele e ti ba ke bo si ni yesu ilini jihara maza kuli ilini jihara o to wa ri pe gbogbo ba han ti le ngi ta wa nso le pe koda ko boju eyi Allah sheullah inu to wa bi o to un titi awa so ma sheu rahimahullah la ilaha illallah lo ba musoko to sheu lo ba gbe yan le ke le po Allah ni gbe ya pe ki sheu obo si oho Allah e da ku e no ba fe mo to sele ko ba ki mo si bi Allah si o wa ibadur rahman alladhina yamshuna ala al-ardi yauna wa idha khatabahum al-jahiluna qalu salama asifuse afu ibrahim ni asin uja afu ni uja ti o fi binu Allah toro ora siri olohun ba bari mako Allah gbogbo awa hudamu mo binu gbogbo mi la ilaha illallah e je ke gbore o sun gbogbo mi to fe sun na awa gbon so ko to se wu ayakum allah din be je ki se wu obo si o allah mazaku jilidi jihara okunun ti mo fi feran se wu pupo la ilaha aba ba di mako
wọ́n yà gbà ní sẹ́wù. Ayakumulọ. Ọwọ́ kù sáàtà. Ọwọ́ ọwọ́ yìí ti bọ́. Ọwọ́ kù sáàtà kọ̀wọ́ wájú ọbọ̀. Wọ́n ara ra sẹ́wù. Igi lánlá sì dìde fún rẹ̀. Alọ́. Ó dìde tẹ́gbò tẹ́gbò yìí. Ọba wa lẹ̀ mọ́ ojú ara sẹ́wù bá ṣe. Kò ní nǹkan tó ń tọ́jú bò náà láha. Fátẹ̀bí ò ní yóò bí kún mú lọ́hùn. Wàyẹ kí fìrí làkún dùnú bá kún wà lọ. Ọ̀gá fún rúra yìí. Ó tọ̀ wọ́n á wò kó dídí igi sí igi nìdí. Àwọn akọ́fà òhò sẹ́wù. Ó tọ̀ wọ́n sẹ́wù wá wò báyìí. Kọ́dà ọ̀sẹ̀rì ibu àrọ́bádọ́ba rẹ̀ pèlè kẹsàn-án wọ́n sẹ́rí ibu yányá. Alọ́ alọ́. Sẹ́wù ò sì wí gangan. Àìlà. Àṣẹ sẹ́wù ń dájọ́ ni ẹ̀. Ìdá kọ́tọ̀bà ń múlẹ̀ jà ìlú náà kọ́ lù sàlámà. Wà ìdá kọ́tọ̀bà ń múlẹ̀ jà ìlú náà kọ́ lù sàlámà. Èébù ni ìkan ni wọ́n bú ọ gbogbo lé lọ sọ́dá oró. Àlọ́. Ó ní wọn ọmọ láàfa. Ṣé mùsùlùmí ẹgbẹ́ rẹ kọ́ pa ni wọ́n fi máa láàfa? Ilaha illallah. Ṣé wà lè tẹ̀ lusi kawla? Allah rahima Allah ta'ala. Ó wà lè wọ kálíwà nínú gbó. Ọlọ́run wọn lé mi lé bàbá mi. Allah. Inú ṣé wọn ń dùn. Ní Allah. Àkọ́kọ́ ẹ ní ọkọ́kọ́ jókòó síbi ṣé ń jókòó. Anabi wa Muhammad ni. Sallallahu alayhi wa sallam idha ma shita fi darin tasadi. Fa kafiri bi salati ala Muhammad. Fa kafiri bi salati ala Muhammad. Fala sawmun yasiqu wa la salatu. Se wo ba pe pe gbogbo banuje. O se Olorun wa pade mi. O se Olorun ni ahlan wa sahlan wa marhaba. Allah. Wa le mi na loko. Allah. Wa le mi ku le baba mi. Allah. Ama bi to wa wa yi. Won saba ma ti won eku. La ilaha illallah. Gbogbo aye lo ma se ya yi. Allah. Se won ba saba ba na nisin. Allah. Se won wa fira de pamo. Iwọ ṣe sí kiri polohun. Kìyà máa ń wọ kún un dá. Ó lè ṣe kálíwà tọ́gbà látọ̀dọ̀ anábì wa Muhammadu. Wàhálà jùlọ bí wàyà dábà kàrún náà fi kálíkì sámà àti wàlì ọ̀rùn. Rọ́bà náà máa kọ́ lákìtà dá bọ́tìlá. Ṣùgbọ́n àná káfá kìnnà àdábà náà. Ṣé wọ́n á ṣe láì máa yọ ọdún? Allah. Kò sí ìyá kò sí bàbá kò sára ìlú kan kò sẹ́bí kan gbogbo ẹbí ti kọ́. Ọlọ́run wá ni mo dé bí ẹni pé èèyàn gbọ́rọ̀ gbogbo sẹ́wù kan mọ́. Àṣírí wá dé. Eléyìí ọba pé lomi báyìí àlẹ́fì tó gbé pọ̀sẹ̀ lílókè ǹjẹ́ kí ló fi dúó. Kí ló fi yóò dúó? Allah. Alẹ́ fi tọ́ dẹ́bù. Tó tún wá bẹ́ yìí tó dúó. Tó ní wọ́n sẹ̀lí irú fún wa. Ìjẹ́ kíni? Ìjẹ́ hu. Àwọn ádìmí ó lè tó dúó yìí. Alifu tẹ̀fùrí ìdìmí. Allah. Òun èlé bá yàn àbí kéèyàn lè bá. Allah. Èyí tó sùn bútẹ̀lẹ̀ yìí. Ìyẹn ti bẹ́ẹ̀ mẹ́ni. Wọ́n wá kọ́ sẹ́wù ní gbogbo sírú láti rárì. Àìlà. Sẹ́wù wá àhátakú lálẹ́ wùlúùmí. Allah. Sẹ́wù wá àhátakú lálẹ́ fùnúùnì. Allah. Kéèyàn wá àhátà wùlúùmí kò tó kọ́ lọ́nkọ́ gbà fún. Allah. Ọlọ́run wá gbà fún sẹ́wù. Allah. Gbogbo ẹni tí ó ga láyé. Iná rọ̀ bákà hakimu ni Ali. Abunẹ́lẹ̀ wí ṣe háàkà. Wọ́n yà Àkúbà. Bàbá Akẹ́yẹ̀dẹ́ ni ṣe àkùsẹ́.
إسحاق ويعقوب كل أدينا ونوحا أدينا ونوحا أدينا من قبل ومن ذريته داود خليفة نجا داود وإسماعيل إن جعلناك خليفة في الأراضي أيوانجا خليفة بابا داود داود وإسماعيل وإلياس ويعقوب وكل لدينا من قبل ونوح لدينا من قبل ومن ذرية داود وسليمان وسليمان وأيوب ويوسف وموسى وهارون موسى موسى وهارون وكذلك نجزي موسى وزكريا ويا يا وعيسى عيسى نجا نسيفومي وإلياس كل إلياس لوجو كوتي كل من أصلي ومن أبائه وذريته وإخوانه وجتبينا ووعدينا وبلا صراط مستقيم أياكم من آبائهم ومن آبائهم وذرياتهم أكبوسي إن ياسو ومن آبائهم وذرياتهم وما بيتاوا علي فين قد جميع يكسروا في الجاري وفي الناس بما كسروا لا تولى زيما قد جوحي كعصري آتم في إيسا عند كوبي ومن زرياتهم وقوة بني تبان بني كالي طبا دي دي توكي بوزي سيبورا يموني ياسي ومن زرياتهم وجد بينهم وعدينا ومهلا صراط مستقيم برهم شيخ نياسي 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 رحمة الله تعالى بصومي وأجي أواد نيجيريا وقصي هو نيجيريا أواك أواد نسيلي أوسا لو في رياسي نسيلي أوسا كوكو الله بوبوتين جايلي أبو إلي أوسا لوريما نمادا سيفي قصي se ma pa isa ba gba baba kon ba gbe rigi ma kale ani ta loko yo ti wanda le wu Allah Emmanuel no koko gba fun man Sheikh Ibrahim Nias rahimahullah awu Sheikh Muhammad Nasiruddin al-Kabiri Hassan Haji Sheikh Ba Hassan Haji inu awe ni baba Sheikh tin se tafsiri aila akunrin Olorun ẹjẹ́ kún gbogbo àwọn ti jà níyà ẹjẹ́ bá ma kí bò sí tẹ̀sùbà láìlà ìlànà bìdú ní ìlìmù ìyọkún lọ àjọ sẹ́wù à ń jẹun sẹ́wù ni bẹ́ẹ̀ bá sì ń jẹun sẹ́wù tí ò ní mímá yóò yọ gbẹ̀gbẹ̀ tọ́ ìyọkún lọ ẹbá kí bò sí ni ẹ̀sùn gbogbo
kufununu le basewu Allah he wa debe kanu awa lo bi ti malaka baladin se tafsir bishe uti de ni malaka baraba tanzala la ilaha illallah ikraman le be chewo wa joko imi wa ba ke ude lai matele la ilaha chebra imu ni yasu bamu nimba wan tu te fuziri intu zawahiru maba tu zawahiru lo awan ma la kibo si omi adaku la ilaha atun nawabu ba wa tinu atutu lo won adaku la ilaha illa atun wa fo wa mu ba tinu li ba wa tinu la ilaha ha won wa dadi kan gbogbo e wa pa lo lo pip sewo abi malaka baraka so ni tira bayi Allah sewo ni moni Allah sewo to bi malaka baraka tira bayi go sewo ni moni awa fa ara tira mani sin jibu la nera Allah pangolo ni kolofoni kolabo ikole bani ni Allah koda be yan ba leko awon agbalagba ikeri bubani Allah la ilaha toro ro ko ti ju awon ti won be se rin lo ni awon ti won le kirun wa kati mara run ni ka ba lojo ojumo la ilaha illallah to ma si je taro won mo ti won je losan Allah e to lu ko bu won lowo nje won ti wa ro poju won lo awon wa ko nlorin yin lo fi soro gbe won be on to unu inu re o ya palapa la nisin ara do bale imo dele keta se o tu bi mala kabara pe tira bayi nko se o tu lo be ha oni le mu wa la ilaha illa allah gege bi nta fa so titi na lo si la ile se o pelu fada oba se o ba lo mala kabara bali mu tira ne o se o wa di mo ni mala kabara ba mu kalamu ni ba wa yin se o pe awon ori wele yi Allah lojiji ko si ma ti se wowo ni se Ibrahim ni yas ali Allah ta'ala ani se hu ni awa awa desi pada ila illa Allah Allah albaraka wa wal muhibi mukhlaso wa nasiri wa da mo debe ti mo ra ti rada si se ti ba ku ile ma bo waye lakina nasira sahim alqadiri wa wal muhibi mukhlaso wa nasiri ori ti se Ibrahim ni yas to fi yin se wu malaka barani oni wo wa se imulaka diri nasiri lakina nasira sahim alqadiri onadiru ti wi ohun eleri gbogbo kadiri ya yanyan lakina nasira sahim alqadiri wa wal muhibi mukhlaso wa nasiri se oni muhibi oni fe mi mukhlaso ni fe to makara ti o si tete nbe wali muhibbi mukhlaso wa nasiri wali muhibbun mukhlaso wa nasiri ni ti jani ati ju wa lorun wallahi mo wa mo wa gba tira na ni kanu allah in wa wo igba ti se wu ni nasiri o ti tun ran mi lowo o ni fi nasiri da wa allah akbar lakina nasira alqadiri wa wa muhibbun nasira wa nasiri ona mi lowo bi ipo wa tan rokan mi afa ti wan tatira na fun mi o wa je ki mo ko won tatira la se o yewu o ni nasiri ki se gbo ko ni ti o fi ran Ibrahim ni yasi lowo o nasiri ti Ibrahim ni yasi wi ni bi nasiri dawa Allahu akbar le se kana lo wi lo ta ku ti se wure ko bo lo wo ko ti bo ni gaga bi nasiri dawa wa ma ka fa kadiri ya mi nko yo si ni be ni mo fi leyin eni yin un gbe wa lo ojo na ti jani e ko kemi obo nisin
bọ́sí ni a ṣe o. Imú àwọn ṣe bẹ́ẹ̀. Wọ́n wá dá ti tínà lẹ̀. Èmi ti wọn lọmọdé yìí ní Kánò. Ṣé wọ́n gbọ́ ohun tó lágbájá nù? Ká bá lè dìtẹ̀. Ẹni ó gbé wọlé lẹni báyìí. Ẹni báyìí. Ọyọ́ ìwọ tó wà lólùpàṣẹ àti kọ́ yọ. Rọ̀ ọ́ lóye. Ẹ bá ń kí bó sí ni a sí o. Abẹ́ èèyàn bá fẹ́ jẹ́ kí ni a sí o kó sí òun láàánú sí. Tó bá kí bó sí ni a sí o. Wọ́n wá lè bá. Ó tọ̀ wọ́n á lè bá Mọ̀lára ṣé o ní àṣẹ. Ó ní báyìí lẹni báyìí wí ṣé o sì kan òbí jẹ. Ó ní mo fi Ọlọ́run mi búra bọ́ bá ṣe bẹ́ẹ̀ yóò yí wọ́. Ẹ sọ fún pẹ́pọ̀ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Èmi náà jáde wá tilé tilé. Ṣé wù bí ṣé wù ti yọnu tó ní ṣé wù bínú. Bẹ́ẹ̀ bá fẹ́ tẹ̀kùtẹ̀. Wọ́n bá lè sọ tí ṣe wù wí. Ipe yóò yí wọ́ nínú wa bí ó ń tọ̀ ń pé nínú ìlú. Òun fẹ́ wo tó fẹ́ yí wọ́. Ẹ bá kí mo sì ṣe wù ní àṣìwọ̀. Lakina na sirasẹ imal kọdiri wọn wa mú ìbọn mọkúlẹ aṣọ wọn náà siri wọn wa mú ìbọn mọkúlẹ aṣọ wọn náà siri. Ẹ bá gbogbo àwọn àtijọ́ ní yà ẹni wọn bá wa rẹ lẹ́kọ̀ọ́ kọ́dá yìí rẹ tìlì ìhàdà sábúlẹ̀ ọ̀hún abúlẹ̀ ọ̀hún mọ̀lẹ́mọ̀lẹ́ mọ̀ wá wọn wà ní kò kékutuba alukurani wọn bá wa kọ̀ fọlọ́. Sọ ọ́n bú tìjà ṣé Ibrahim nu abó yìí. Wọ́n bá kó rọwọ́ rọwọ́. Wọ́n láwọn fẹ́ wo ohun tó fẹ́ dánwò. Wọ́n bá yọ ẹni yìí lóye. Ẹ dákun ẹ bá kí bó ṣe ọlọ́run. Yẹ̀kúlù ìbúrọ̀ ìmúnájílọ́lá ajé. Abdullahi lahi badru na alwahaji min badi bismillahi summa alhamdi lillahi sitawli asimil majidi nasihatu minni ila alikhwani qad khusani bi tarikata tijani tarika ma dil fadli wa ridwani usisa bi sunnati wa alfurqani qad khusani bil ilmi wa tasrifi in kuli tukun ye kun bi la tasi wifi lakinani ta asitu u wakilan ta aduban fakatara ni kalilan fakulitu la ilaha illallah lakinani kodi kuso ni bili ilmi wa tasirifi wa tasirifi alamtuti li lijiyali alamutuuti liliji ayili fokomuradihi alamutuuti liliji aliyi fokomuradihi bilakuli fati isijinta ubili basakiri wa alakafi ibrahama ya aramu risali musaada tunfi kuli batini wasokiri wa musaada tunfi kuli batini wasairi. Yes. Wọ́n di kusani bili ilmi wa tasiri ifi. Ọ lalu barika. N kuli tukun yẹ kun bili atasi wi ifi. Mi ti se wuti wa ni. N kuli tukun. Kọ́bọ̀ tóbi. Kọ́bọ̀ ó tóbi dọ́là náà tóbi. Ẹ wo sẹ́ńjì ti ń bẹ láàrin wọn. N kuli tukun yẹ kun bili atasi wi ifi. Ṣé o ní ìní kú oyin àyè? Tẹ̀sírí ìfù téèyàn lè fi ká gbogbo ayé kò mẹ lọ́wọ́ mi. Àwùjáde àní. Yes. Àwùjáde àní akànlè jábùrì lè kásìrì. Fáyínà ní wákìlù sírì sírì. Fakulitu la ilaha illallah. Muhammadu arsalahu illahu. Inna alladhina qadamu nalu. Tẹ̀sírí ìfì. Bili abayi bi awali libari si lili ojudi mina alamiri gaibi
الشهود بما توافي لبك المزون وما رواه الكون من مكنون بلا عرش والفرش وبلا فلاك بلا عالم الأزنة وبلا أملاك سر سر إبراهيم ونياسي حياكم الله wọ́n wá yọ ń tọ̀hún lóye karamakomunlahu ṣé ò ní ẹ lè pe ẹkùn ẹ lè mú ẹkùn wá ẹkùn tọ́ yẹ hànà karamakomunlahu ètí wù ìmẹ́ lákọọ́lẹ̀ ni ilaha illallah ẹsẹ̀ kìtàbù ráàsì yìí lákìtàbù ráàsì ayakomunlahu barahamu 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 kaulahi barahamu barahamu kaulahi barahamu barahamu kaulahi kadiria wada ko barahamu inu re wa baje awan se o wa gbe nu gbe lu kadiria da lo ti tani baba ti e to bi fasidan karamata sheki barahamu barahamu kaulahi yo ayakum allah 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 ayakum allah barahamu barahamu kaulahiyo barahamu barahamu kaulahiyo barahamu barahamu kaulahiyo barahamu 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 kaulahiyo ayakum allah ayakum allah ola se ibrahim ni ya se de be amen amen e no sa mi dada yo di be fun amen ya allah inda sikir wasima ya awliya illa tatanassalu rahma ayakum allah qalu rabbuna allah thumma istaqamu be yan ban da ko awe ni olohun ti o fi yato si allah ti esi se ko puro ike olohun so kale ayakum allah so kale ni se abi so kale kana bili jili wati jani mutamia sawa akum uli salila ya asamani inkunta bili jili wati jani bimba padabu wadu wa edaku amaza se umbele rabi inkunta bili jili wati jani tamia sawa akum uli salila ya asamani sawa akum uli salila ya asamani ayakum allah ini ko kin pe koro ni lori bi ma fe wo be kin se awon wali tin ba se la ilaha illallah emi no ma pete ki winu la kaudi mbe lo wo akramakum allah se wo ni ele ba bu ekun to ye hana wa la ilaha illallah ayakum allah e ba ti ti mu de wa ju mi eju seke seke ku lorun re la ilaha illallah ya man tasawwafa fasitafi fatarafi bi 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 ayakum allah beku oba ye hana ti o si yo ogan re ko to re ran pa ayakum allah oni nji o wi abi koko ni o ma je npe to izali mariu lam ye tafakkah wa lam ye tasawwaf baba faruyatuhu bainal
kala aiki daba. Bẹ́yẹn bá lọ́wọ́ ṣe ti yà ní àkọsẹ̀ kàdìríyà tó lọ́tò lọ́lọ́lú ẹ̀. Ayakọ̀ ìdárí Mario lámúyẹ́ta fakọ̀ wà lámúyẹ́ta sọ́wọ́. Fọ́rù ìyàtú bẹ́ẹ̀ iná kala aiki daba. Pamsek, bẹ́yẹn bá bẹ́ẹ̀ ṣe tí ó dùn mọ́ mi láyé. Kò síbi tí ń bá lọ àti kọ́ màmí ìyá wa mẹ́. Sọ́hun náà mẹ́mẹ́ ó ti wà mẹ́ kí bó ṣe olókùn. Aya kọ́mọ lọ karama kọ́mọ lọ. Ìdárí Mario lámúyẹ́ta sọ́wọ́fù wà lámúyẹ́ta fọ́ka fàrú yàtú bẹ́yìn náà lè kàlá ìkìdá bá. Sọ́wọ́fà fásitọ̀ fi fata ara fi sẹ́wù ni ẹ̀rì bí sẹ́wù bá bínú gbogbo kàkànàngú yìí yóò dìde báyìí. Aya kọ́mọ lọ. Báwa ju kìnì ń rẹ̀ sẹ́wù ni ẹ̀mọ̀kú kò wí ju mẹ́ta lọ kìnì ń bá lọ rẹ̀. Ilaha illallah. Harakatuhu bibibibi au iradatuhu baba sakanatuhu bibibibi waidi somadi baba ti kini won lo le se o ba ni to iwo ti won yo loye mutus bun bi ese. La ilaha illallah. Ogbodo yira pada Allah e be da ko awon to ni awon to lo ko ni aya ko asi kibo si ni asi o. Wọ́n tọ̀ wá jòkó ẹ̀rú kọ́kọ́ fẹ́ máa bá gbà ọ̀gá kìnì ó yìí tó fàyà yá sẹ́wù ní kò tọ́ bẹ́ẹ̀ kọ́ kó gbọ́dọ̀ wò kẹ́. Aya kọ́mọ lọ. Wọ́n tọ̀ wá jòkó sẹ́wù ní ọ̀yá kú yìí báyìí. Sẹ́wù ló di mẹ́nu. Bàbá. Aya kọ́mọ lọ. Ọ̀kọ̀ọ̀kọ̀ kọjá mẹ́ta. Sẹ́wù ní sọ̀kalẹ̀ ó ti ya iléyà sẹ́wù ni mo fọ́kọ ọlọ́run bẹ ọlọ́run ọdún kan yóò ní ipò wọn ò ní rókù rẹ̀ sà. La ilaha illallah. Aya kọ́mọ lọ. Ẹ kí bó sì ní ẹsì o. Aya kọ́mọ lọ. Àwọn wọlé ọlọ́run sọ̀rọ̀ sùkọ́lu o ẹjẹ́ yóò jòkó lẹ́jẹ́ o. La ilaha illallah. La ilaha illallah. Ọmọ tòlótòló tí n lè rọjú tí n lè fi sọ ọlẹ́kùn. Yóò ti tolóto lẹ́rẹ̀ sọ kẹlẹ̀ jẹ́ ọtún máa kíbọ̀ sí ẹbí ni o. Ẹ̀jẹ̀ kórì yìí ó pè o. Ẹ̀jẹ̀ kórì yìí ó pè o. Ẹ̀sìn tún ń ṣe láàkà yìí. Ẹ̀yẹ́ ṣe bí àga nígbà ẹ̀yìn tẹ ń sọ sọkúsọ sáwọn àfa o. Tásọ̀ òwú fún bíi dí àkọ́. Ìṣesú fi kì í máa ń ṣẹbọ. Ìṣesú fi kì í máa ń ṣàwo. Ìdákọ̀ lọ́hùn ni ìṣàṣà látúfà náà bí ni. Àǹtú mímu kì í ṣẹmu. Àǹtú mímu kì í sọtí. Kásìwé tíra kì í ṣẹṣẹ. Èkáyé bára wá jà. Kásìyé lè ní nídìí ẹ̀sìn àwa tá ń pèpè sójú ọ̀nà olùwà. Ẹ̀jẹ̀ kórì yóò pé o. Ẹ̀sìn tún ṣe làákà yìí. Ẹ̀yẹ́ ṣe bí àga nígbà ẹ̀yìn tẹ ń sọ́sọ́ kú sọ́sọ́ wọn àbá wa. Ṣé o bá ní ọyẹ́ dìde bá wa jẹ kábẹ́ lọ ni? Wọ́n bá sì gbé bọ́m̀bù dé. Wọ́n bá ní oúnjẹ òun ò rí. Allah. Ó sì jẹ́ pé oúnjẹ òun yìí.
ninu awa agbalagba lori ina lo farati allah awa bawo loji pe mo leleyi ti wa lodi yi la ilaha illa allah kul in kuntum tuhibbuna allah ni se ugba ti wa mo lori lo bi ejo so kale so tena to ayakum allah ejo so kale so tena abo te abo to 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 wa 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 ni se u babo le si ejo n bi marasil ranse si wona mo ti kan wa lowo la ilaha illa nkan bele yi la ilaha illa me wo bele yi la ilaha illa allah ena pa awon makeke gajale se pele pele o won wa si gugu ade gugu woni won wa de fa wa late la ilaha be ko ma bi ton bo ibo ti je wana lo wole ke oke la ilaha illa allah baba amawi baba ote to je ma ke wa gba fun baba lalana mu ti baba fa lana mu fi se tabani to ye pe lana mu lo ku si inu agba enu mu ama wi wole yi baba lote ni baba lote ti wa so fa wa je ba pa le jo lala kan bo tin reti ni la ilaha illa allah che ibrahim ni asi wa de bi oju oju ona nu le baba lote a wa duwo bayi ala babi kan be yan o si gbono jade si wa wo si rira won ri allah e ba ti bo si ni aso allah allah baba la te wa jade yo woju titi ba yo ri se ibrahim ni aso la ilaha illa allah radiyallahu ta'ala en ara ti won mi na ti re si la ilaha illa allah abadi ro mara wa se wo la lo jo meta ra fa wa fi ada ya ranse kaliloha kesiroha ya kifina kasa je kun ma pa won ajonu won no wonder sa wa awa fa wa lo ni ta wa nte nte ku te la ilaha ta npe won pe genge di mangalu bi nigba de de ni baba won ni okoko bi asiya nadani he ti kibo si allah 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 ma ja bi ma ko mo amen amen la ilaha illa allah baba won ni o gbe asiya nadani ba baba wo lo wa fe mu ti ojo lojumo allah eh sai ma pe abere masari ni ndawun leri re ayakum allah ki wo awon won ti mu tun fun labere were akramakum allah ki oku eyun ma gba hun be ni ajo ri ti ajo lati ri ara wa ni eh eh agoda mo ni won le ra ti re wa awa duo ashe ibrahim inias radiyallahu ta'ala anhu awa lojo meta loke no wa bin sadaya wana loke sibe sibe ngo tun wole na awa kan ni ogbodo gba biba yi o si soro senu ara won okan na ni allah ni se wu fi senegba o sena ni o bi wa le yoju si pataka la ilaha illa ayakum allah eh si kibo si mukiri mi fi mukibi li ma a eh ko ni soju kan na lo bayi eh ma sa ba se gbe pan ti se u se ati ti se wo ba fe loku wallahi eh iti wi mo bura pelu oko olohun olohun ni pe mi fi kun mo lo wa si ti ya ni akan na ni mo wa bo ninu intaja tu sheikh ni masari ni mo ti ra leyin university pile inde mo ti le ri mo wa bo inu nto wa gbo ya si bi agbe o da ku loju agbo afa agba ni o wa di jo keji emi o ma bi won ti ma le mi agbalagba si eni kan kan o si tele won o ma ni salaam abi o wa se gba ti mo bo si faranda ha mba ni ko ma bo o sare ti yo bata o ni se ibrahim ni ya si lorun mi lorun awon si mi radiyallahu anhu ko si to wi won sunkun ni eyi owo wa ta ko fun o owo wa ta ko fun o gbe fun allah
ologun odun o le tohun lo ni kauda allah baba re lule odi wali ologun ni allah ayyakum allah karamakum allah e ba ki bo si se ibrahim ni yas ni yas yo rahimahullah ta'ala kullu ha njo na mo ma pe se un ni ya la ya ra iti ha ke o le joko le la ilaha illallah ya to sin tin be me olohun o ri adi ya to un se njo to un la di ahun allah mo wa su eri mi si di deje owa ko se o ko nbe mo ti ma pe se o ipere nkankan ale ach ibrahim abdullah inias allah radiyallahu anhu ko ba akaba akane ko ba akaba akane akasuse mo ni bi baba yi ti to bi bo baba di o si tin fun baba na gbogba allah baba se o omo ni nwa popo won lo be on ta mi si o se wa ra fun mi ma to be bi manoya wala woy allah ma lo ndo ba ni ko gbe ta lo ka fi jeun allah o wa ko wo to koja ki saji re allah ko wa mo suna je allah allah e ba ki bo si ibrahim ni yes yo allah wa ma yarda bi ammi allati biraib illa man safiya nafsahu wa laqad istafainahu fil dunya wa innahu fil akhirati la minah